títí ọ̀sẹ̀ bí a bá ṣe kọ́ fáwọn ìlàjì òwe. Àwọn bàbá wa sọ wípé òwe lẹṣin ọ̀rọ̀ náà lẹṣin ọ̀rọ̀. Bí ọ̀rọ̀ bá sọ ní àáfòwé wa, èyí túbọ̀ sí pé àti òwe àti ọ̀rọ̀ nǹkan kan náà ní méjèèjì. Ẹ wá má jẹ́ ká gbàgbé wípé ọ̀rọ̀ táwọn yìí ohun ẹnu Olódùmarè tí gbogbo wa ń tà ń sọ tó ń jẹ́ ìtọ́sọ́nà àti bá a ṣe ń wù àti bá a ṣe ń ṣe. Kí wá ní ọ̀rọ̀ náà? Ó ní Ifá. Ọ̀rọ̀ tá a wí jáde yìí pé bí a ṣe pé Ifá mọ ní làábí òun wọn. Ọ̀rọ̀ tí Ọ̀rúnmìlà sọ ni tá a pè ní Ifá. Léyìí tó túmọ̀ sí wípé bá a bá wá wí bẹ́ẹ̀ ẹni tó túmọ̀ sí ó pọ̀. Kì í ṣe pé lórí pé kéèyàn kọ́ Ifá nìkan ẹni èrò tí ó lè jẹ. Bí a ṣe kọ́ fáwọn ńlá dé òun lọ. Ẹ jẹ́ ká gbọ́ bí Ifá ṣe ń gbé nínú ògùn kan. Ó ní babaláwo ọ̀kọ́fà kandi ó lóun ò rérù kandi jẹ. Tí babaláwo bá kọ́fà kandi yóò rérù kandi jẹ. Ifá kandi túmọ̀ sí wípé kí babaláwo ní ìmọ̀ ẹ̀kọ́ àti òye lórí ohun tó sọ pé òun ṣe. Èrù kandi ó túmọ̀ sí àwọn èrè tí ó yẹ kó máa ti bí ẹ̀kọ́ àti ìmọ̀ tó níwá. Eléyìí ló ní ṣe pẹ̀lú gbogbo tó bá ti jẹ́ iṣẹ́ tí èèyàn ń ṣe, yálà iṣẹ́ ọwọ́ tàbí iṣẹ́ ìjọba. Bí èèyàn bá ṣe ní ẹ̀kọ́ tó lórí ohun tó yàn láàyò láti máa ṣe gẹ́gẹ́ bí ohun tí yóò máa mú jíjẹ mímu àti àtìgbọ́ bùkátà ayé ẹ̀, tó bá ṣe ní ẹ̀kọ́ àti ìmọ̀ tó, bẹ́ẹ̀ náà ni ohun tí yóò máa retí tàbí tí yóò máa dé ọwọ́ rẹ̀ gẹ́gẹ́ bí èrè. Kọ́fámọ túmọ̀ sí ìmọ̀ téèyàn ní lórí iṣẹ́ tó yàn láàyò. Èrù túmọ̀ sí ohun èrè àbí àǹfààní téèyàn ó máa rí lórí iṣẹ́ tó yàn láàyò ní gbèdéke ibi tí ìmọ̀ àti òye rẹ̀ mọ. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn tó ń ṣe iṣẹ́ ìjọba. Ẹni tí ó wà ní level 5 àtẹni tó wà ní level 12 àbí jù bẹ́ẹ̀ lọ. Ohun tí ìjọba yóò mọ fún wọn gẹ́gẹ́ bí owó oṣù yóò gbé pẹ́ẹ́lí ju ara wọn lọ. Ipò tí wọ́n wà láti máa rí àwọn àǹfààní kọ̀ọ̀kan ní ẹnu iṣẹ́, òye náà yóò tó gbé pẹ́ẹ́lí ju ara wọn lọ. Kọ́fámọ àti jèrùmọ́ túbọ̀ sí wípé kéèyàn tó lè dé level bóyá bíi level 12 àbí 15 ó ṣeé ṣe kí irú ẹni yẹn kó ti ní ìwé ẹ̀rí bíi yunifásitì àbí masters àbí jù bẹ́ẹ̀ lọ. Ẹni tí ìwé ẹ̀rí rẹ̀ ò ju bóyá primary àbí secondary, ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ kí ìgbéga lẹ́nu iṣẹ́ ìjọba rẹ̀ kó mọ̀ ju bí ìta pè ní ìgbéléwọ̀n karùn-ún ìyẹn level 5 lọ. Fún ìdí èyí, ohun tí wọ́n mọ̀ rí gẹ́gẹ́ bí èrè àti àǹfààní àti ẹ̀tọ́ níbi tó ti ṣiṣẹ́ yóò gbé pẹ́ẹ́lí jura wọn lọ, torí pé bá a bá ṣe kọ́ fáwọn ìlà ajé ìlú mọ́. Ẹni tó lọ sí ẹnu ìkọ́ṣẹ́ náà, ìgbà tó lọ kọ́ṣẹ́ télọ̀ lọ́dọ̀ ọ̀gá tó ti kọ́ṣẹ́, ọwọ́ káràbùbá àti ṣòkòtò iná rán nígbà yẹn. Ṣùgbọ́n láyé òde òní, oríṣiríṣi àwọn style, oríṣiríṣi àwọn ẹ̀yà ni wọ́n ti rán. Ẹni tí ò bá wá jáde lọ kọ́ ẹ̀kọ́ kún èyí tó ti kọ́ tẹ́lẹ̀ lọ́dọ̀ ọ̀gá tó ń rán àti ṣòkòtò àti bùbá tẹ́lẹ̀, yàtọ̀ sí sapara, agbádá, oníplétè, onímínì, onígíga sókè tó rán nísìn, ó túbọ̀ sí pé ìmọ̀ rẹ̀ kò ní ju èyí tó mọ̀ tó kọ́ lọ́dọ̀ ọ̀gá yẹn lọ. Bákan náà, ohun tí ó máa rí gẹ́gẹ́ bí àwọn tí ó máa bẹ̀ẹ́ níṣẹ́ tí ó fi máa rí àǹfààní èrè lẹ́nu iṣẹ́ tó kọ́ kò ní ju ìwọ̀n iṣẹ́ tó mọ̀ yẹn lọ. Ṣùgbọ́n ẹni tó jáde lọ bá ọ̀gá mìíràn tàbí àwọn tó lọ jẹ́ akẹgbẹ́ táwọn tẹ̀síwájú tí wọ́n tún fi àwọn òye àti ìlànà wọ́n ṣe ránṣọ ayé òde òní tí wọ́n fi hàn, àǹfààní tí yóò mọ rí nínú rẹ̀ ó máa ju ti ẹni àkọ́kọ́ lọ, torí wípé ó ti ní ìmọ̀ kún ìmọ̀,
bí a ṣe kọ́ Ifá mọ́ túmọ̀ sí wípé ìmọ̀ tí èèyàn bá ní, òye tí èèyàn bá ní lórí iṣẹ́ tó yàn láàyò, yálà lórí ẹ̀kọ́ iṣẹ́ ọwọ́ àbí ẹ̀kọ́ iṣẹ́ ìjọba àbí iṣẹ́ oṣù, bẹ́ẹ̀ náà ni àǹfààní àti èrè tí yóò mọ rí mọ́. Ifá ní tó o bá fẹ́ kọ́fá, kó o kọ́fá kó tó jẹun. Tó o bá fẹ́ gbèrú, kó o jèrú àrà kó o kúrò síbẹ̀. Ẹnìkan kì í kánjú àèrù kó rí ìbúlẹ̀ Ifá kọ́. Tó o bá fẹ́ kọ́fá, kọ́fá kó tó jẹun. Ó túbọ̀ sí wípé tó bá jẹ́ wípé o fẹ́ kọ́ Ifá, fi ara sìn kó o ní ẹ̀kọ́, ìmọ̀ àti òye tó rọ̀ mọ́ dáadáa. Tó bá jẹ́rù ló fẹ́ jẹ, ó túbọ̀ sí pé ẹni tó ń wá àǹfààní kíákíá tí ò farabalẹ̀ láti ní ìmọ̀, kó náà jẹ́ kíákíá kó tètè kúrò. Tọ́rọ́mọdé kì í kánjú àèrù kó rí ìbúlẹ̀ Ifá kọ́. Èèyàn kì í wo àǹfààní kíákíá kí ó wá rí àwọn ẹ̀kọ́ tó jinlẹ̀ kọ́. Ó túbọ̀ sí pé téèyàn bá ní ẹ̀kọ́ tó jinlẹ̀ dáadáa, kò lè rí àǹfààní tó jinlẹ̀ dáadáa lórí iṣẹ́ yòówù tó bá yàn láàyò. Bá a bá ṣe kọ́ fáwọn ìlà àdèrò rẹ̀. Béèyàn bá ṣe nímọ̀ àti ẹ̀kọ́ lórí iṣẹ́ tó yàn láàyò, yálà iṣẹ́ ọwọ́ àbí iṣẹ́ oṣù àbí iṣẹ́ yòówù, bẹ́ẹ̀ náà ni àǹfààní àti ìwúlò tí yóò mọ rí ní orí rẹ̀. Mo ṣe ẹ̀là ìgbọ́rú, ẹ̀là ìgbọ́yè, ẹ̀là ìgbọ́ ṣíṣe.